láti àjọ Mopke fún àwọn àgbà wa. Ẹ̀yin àgbà wa, oníkálukú gbọ́dọ̀ mọ ìṣesí ara rẹ̀ nípa ti oorun sísùn. Ẹ má ṣaláì sùn ní dédé aago tí ẹ ti máa ń sùn tẹ́lẹ̀ rí, nítorí wípé àyípadà báyìí ó lè ṣokùnfà kí ara má lélẹ̀, kí ó máa rẹ ẹni. Eléyìí sì lè tọ́nà wá àìsàn mìíràn. Fún àwọn mìíràn, oorun yẹn ò dé ọkàn ni, kì í ṣe ti wákàtí o tí wọ́n fi sùn o, ṣùgbọ́n ṣá kò sí bọ́n ṣe pẹ́ tó sùn tó, oorun yẹn ò dé ọkàn. Fún àwọn ẹlòmíràn, wọ́n á kàn ṣàìdédé jí láàrin òru. Àwọn míì ń ronú, ṣùgbọ́n ṣá kò ń ṣe gbogbo àwọn tí ó lè ṣẹlẹ̀ sí ni ó jẹ́ pé ìrònú ni ó ń fà á. Ìmíràn lè jẹ́ oògùn tí wọ́n ń lò ló fà á. Àwọn mìíràn lè jẹun sí àsìkò tí ò yẹ àti àwọn ìdí oríṣiríṣi tí ó lè ṣokùnfà irú nǹkan báyìí. Ibi tí mò ń lọ ni lílo oògùn oorun. Kò tọ́ kí àwọn àgbàlagbà wa máa sọ oògùn oorun lílò di iṣẹ́, nítorí ó lè kó bá ìlera wọn lọ́jọ́ iwájú. Bí ẹ bá ṣàkíyèsí, àwọn elétò ìlera wa wọn ò ń dédé kọ oògùn oorun fún àwọn àgbàlagbà wa o. Tí wọ́n bá sì kọ fún wọn, wọ́n á kọ nígbà díẹ̀ ní ráńpẹ́. Àwọn tó bá kọ fún ìgbà pípẹ́, ó nídìí ni o. A ò lè máa dárúkọ àwọn oríṣiríṣi àwọn oògùn tí àwọn àgbàlagbà wa máa ń lò ní àṣìlò látàrí àìrórun sùn yìí. Àmọ́ ṣá kí a ṣọ́ra. Àwọn kan tí wọn kò bá mu tọ́níìkì lálẹ́, wọn ò lè sùn. Oríṣiríṣi oògùn oníwóró ni wọ́n máa ń dà mọ́ra wọn láti lè fi rí oorun sùn. Àwọn oògùn báyìí wọ́n máa ń ṣe jàǹbá fún àwọn àgbàlagbà wa. Àwọn kan á ní pé kí ni kí àwọn wá ṣe nígbà tí àwọn ò rí oorun sùn dé ọkàn. Àmọ̀ràn mi ni wípé kí a tọ̀ àwọn elétò ìlera wa lọ. Àwọn tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ kí a tọ̀ wọ́n lọ, wọ́n á tọ́ wa sọ́nà. Àwọn ọ̀nà àbáyọ lóríṣiríṣi ni wọ́n á fi hàn wá. Àfi kí a ṣọ́ra fún oògùn lílò látàrí pé kí a rí oorun sùn. Lára àwọn oògùn wọ̀nyí á máa fa omi sára wa ni. Lóòótọ́ á jẹ́ kí a jẹun púpọ̀ o, ṣùgbọ́n ṣá àfàìmọ̀ ṣé má jẹ́ wípé àwọn tí ó ń lò wọ́n ń sọ wọ́n lẹ́dẹ̀ yá ni o. Ohun tí kò tọ́ kò tọ́. Ẹ tọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera yín lọ, wọ́n á tọ́ yín sọ́nà. Ẹ̀yin àgbà wa tí ẹ̀ ń gbọ́ mi, ó tọ́ ó yẹ kí a ya ìgbà oorun wa sọ́tọ̀. Kì í ṣe ìgbà oorun ni ó yẹ ká máa wo ẹ̀rọ amóhùnmáwòrán. Kì í ṣe ìgbà oorun ló yẹ ká máa ranjú mọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Ìgbà oorun ni ìgbà oorun. Kí ẹ sì máa ṣọ́ ìṣesí ara yín, kí ẹ sì tẹ̀lé. Kí ẹ tètè jẹun lálẹ́ nígbà tó yẹ, oúnjẹ tó tọ́. Oògùn àsọtẹ́lẹ̀ kì í parọ́ o. Ire o.